ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló ti ṣe àgbákò láti ara ìbálòpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló ti sọ ẹ̀mí wọn nù lórí ká bóbìnrin sùn. Ọ̀pọ̀ ló ti kó mágùn, ọ̀pọ̀ ló ti kó onírúurú àrùn àìsàn lára obìnrin. Ikú òjijì tí Olódùmarè má fi gbẹ̀mí wa. A ní rin ìrìn àjò àlọ ìdé. Ẹ máa bá mi ká lọ. Ẹ wá nǹkan fìdílé. Mo sọ fún yín pé ẹ jẹ́ ká tọ́jú ara wa. Ẹ jẹ́ kí a tọ́jú ara wa, ó ṣe kókó. Oògùn tí mo mú wá fún yín lónìí ni bí a ò ṣe ní kó àìsàn lára obìnrin, bí a ò ṣe ní lu mágùn lára obìnrin. Kò sí bọ́kùnrin ṣe máa wà tí ò ní gbádùn ayé ẹ̀ o, ó yé yín. Ṣùgbọ́n ẹ ṣètọ́jú ara yín. Ẹ dúró ṣámṣám bí ọkùnrin. Ẹ lọ bá mi wá ọ̀kùn. Ẹ mọ ọ̀kùn? Ọ̀kùn tó ń rìn nílẹ̀ tí ó ní ẹsẹ̀ tó pọ̀ rẹpẹtẹ hun. Rí yín pé òun ní kẹ́ lọ bá mi wá. Ẹ bá mi wá ọ̀kùn. Ṣùgbọ́n ẹ wá ṣàkíyèsí ọ̀kùn yẹn. Ẹ rí i pé ó jáde láti inú igbó. Ó la ojú ọ̀nà kọjá. Ẹ wá ọ̀kùn tó jáde. Ẹ àkíyèsí o. Ẹ wá ọ̀kùn tó jáde láti inú igbó tó la ojú ọ̀nà kọjá láti kọjá sí òdì kejì. Ohun tí ẹ fẹ́ sáré bá mi ṣe rèé. Níbi tí ẹ ti rí, ẹ nawọ́ sọ́tùn-ún. Kẹ́ já ewékéwé tọwọ́ yín bá kàn lọ́tùn-ún. Ẹ já kẹ́ ní ọwọ́ ewé ọ̀tún ní ń gbé. Ẹ nawọ́ òsì náà. Ẹ fi já ewékéwé tẹ́ bá ti rí, kò ní pé ewé kankan, ewékéwé tọwọ́ yín bá ti kàn, ẹ já. Ẹ sọ pé ewé òsì tòsì ní ń gbé. Ẹ wá mú ewé yẹn, ẹ pa méjèèjì pọ̀. Tọ̀tún àti tòsì, ẹ pá pọ̀. Ẹ fi mú ọ̀kùn. Kí ẹ jẹ́ kí ọ̀kùn yẹn wà láàárín ewé tẹ́ mú yẹn. Ẹ gbọ́ mi dáadáa o. Ẹ rí i pé ọ̀kùn yẹn jáde láti inú igbó, ó fẹ́ kọjá sódì kejì inú igbó. Ó fẹ́ kọjá sódì kejì láàárín ọ̀nà. Ẹ mú, ẹ já ewé ọ̀tún, kẹ́ ní ewé ọ̀tún ní ń gbé. Ẹ já ewé òsì, kẹ́ ní ewé òsì ní ń gbé. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Kẹ́ pa méjèèjì pọ̀. Kẹ́ fi mú ọ̀kùn. Kẹ́ wá sọ sínú apẹ. Ewé tẹ́ ti ṣù ródóródó tí ọ̀kùn wà nínú, ẹ sọ sínú apẹ. Ẹ fi odidi atare kan sí, ẹ jó. Tẹ́ bá ti jó tán, ẹ fi síngbẹ́rẹ́ sí ìbàdí yín báyìí. Ẹ fi síngbẹ́rẹ́ yíká ìbàdí yín. Ẹ wò ó, ẹ máa play game lọ, kò sí ọ̀rọ̀, kò sí wàhálà. Ẹ máa túkọ̀ lọ, kò sí nǹkan kan. Ẹ má gbàgbé láti share, ẹ comment tí ò bá yé yín. Ẹ subscribe, ẹ follow mi. Ẹ follow mi. Ẹ gbọ́, ẹ follow mi. Ẹ ṣe bí mo ṣe sọ fún yín. Òun ládùn bẹ̀. Ẹ follow mi. Oríṣiríṣi iṣẹ́, àkàntún iṣẹ́ àwọn tó ń jáde. Kò dìgbà tí ẹ bá máa wá káàkiri bí mo ṣe ń fi lẹ̀, bẹ́ẹ̀ náà lẹ ti máa rí bẹ́ẹ̀ bá ti follow mi. Ẹ follow mi. Gbowó, mi ò gba nǹkan kan lọ́wọ́ yín. Ẹ comment, ẹ like, ẹ share. Ó ti rí bẹ́ẹ̀. Á jẹ́ fún yín.